الحمد لله وكفى والصلاة والسلام على المصطفى محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه واقتفى آثاره إلى يوم الدين أما بعد أدق فون ولون وبا أترك جلون فون النبي صلى الله عليه وسلم النبي تي وباتي ونواتي في سوي أكجوي دادا فواني أي alekun iyanu ọlọrun alekun ọla ọlọrun alekun alaafia rẹkan ọba anabi wa sallallahu alaihi wasallam awọn ti wọn jáwọn ti wọn gbasẹ lọwọ awọn sọhaba mẹtabi'in wa tabi'in awọn ti wọn jọmọ kiw awọn sabi awọn to jọmọ kiw ti wọn hatta a'immati hadhihi al-ummati al-mubaraka ti dori awọn afa ijọ anabi yi ila yawmina hadha ti da su ko lon ba ko kun jo ko ba lekun daada to si fawon ni siwaju ko sa ai opolopo daada fawon ti won be ko de ko je kari orun won sa so pe ni aro ipelu ogo olohun awon to man sele lawujo na ni o je in to man preoccupy titi awa papa julo al hadath التي تتعلق بشباب هذه الأمة أو أن تجمع سلطان تو أبتين تو أواتي أجيو دو مسلمين تبادل وبيا وجو سينلا أري كي أجو لا يكي يا وجو أجو لا يكي أولادي كان في شبابها أرامو دورني أوى إنتي أرامو دور أماشي ti won fi represent ti won ba to ba je nti o je ibi ti won ti sewa ti won fi represent e dada okini e mo nsaba wa pelu iru ton ba ri lara awon agbalagba ti won wo ton wo the high esteem lowo lowo kan wa agba alagba yen to transit into the the place beyond ti awon ta won odo ba nwo ton fi se kudwa tawon ye ba tawon misrepresenting ti odo inherit wala lojo la yen mo npada ni wala gba lojo la yen mo npada ni lo ko so pe akis wala aro yi yo mo lo sori masuliyya at-taw'iyya al-fikriyya responsibility ka sharpen horizon odo ka like you say in the ICT world pe fe format nkan kankan in to tin be lori odo to se pe nkan ohun o ko jo yi a pe esin lori awon odoti idoti ururi idoti aniyan idoti aimo to kan nu rin ajo aye to be lori odo islam o kokko format e yo afi deede ke se deede to se deede ori afa kan ni ururi islam fe gbe sibe in ti olohun fe bolohun se ki yan mo ronu bolohun se ki yan mo gbegbe se laye bọ́lọ́n sí fẹ́ kí èèyàn máa sọ̀rọ̀ bọ́lọ́n sí fẹ́ kí èèyàn jẹ́ kí èèyàn mú bọ́lọ́n sí fẹ́ kí èèyàn ó ṣrọ́gù lukubu náà lè yóò ṣe ní imprinti ayé téèyàn ń gbé tí ò sí àṣàrò tí ò sórí pámbẹ̀ ayé tí ọ̀dá ni islam sọ̀rọ̀ ń pa pé mùsùlùmí gbọ́dọ̀ ní orí pa láyé so in téèyàn ń béèyàn ó ṣe gbé ayé tí ò lórí pa gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sáwọn tí wọ́n gba ju ọlọ́ lánàá wọn ni orí porí pa wọn náà ni tó ń kálukú náà mọ́lé lórí so iṣẹ́ kan làwọn kan ṣe lára wọn àwọn yẹn lánàá heyna kanu ṣùgbọ́nà ìjọ tí wọ́n jẹ́ ọ̀dọ́ àwọn kan ṣiṣẹ́ lára wọn irú nǹkan náà ni àkíyèsí tí àtúnfẹ́ pẹ̀rọ wa sílé ní pẹ̀lú ogun ọlọ́run ìgbàsókò bá ṣe gbà ọmọ láàárọ̀ yìí àwọn àfa ẹlẹ́kọ̀ọ́ min ulamahi al-ijtimaa tó jẹ́ sociologist ulama al-ijtimaa al-muslimin Muslim sociologist and the non-Muslim sociologist wọ́n mọ́ ń sábà sọ̀rọ̀ ń pa tí yóò jẹ́ kí àwùjọ mú ṣèpù píchọ̀n tí yóò fi jẹ́ ó yáríyàn yìí pé ọjọ́ ọ̀la àwùjọ yóò dà wọ́n mọ́ ń sọ̀rọ̀ ń parẹ́ dáadáa so àwọn abẹ́rẹ́ láti nahiya ulama al-ijtimaa al-muslimin a point of view àwọn tó ń jẹ́ the Muslim sociologist in táwọn bìlú pé yóò ṣàǹfààní àwùjọ láǹfààní kìí ṣe ìta ń sọ láàárọ̀ yìí ibẹ̀ kan ló ti bẹ̀rẹ̀ wọ́n ti experiment ẹ̀ darí o ni wọ́n experiment across all the known big societies and nations lénìí
ita won muslimi an gbo yi ba wo jo se gbodo ri oni won experiment la won lu yen awon lu yen de da so ta ba experiment awon the same thing na ka ma gbagbe yi pe nti mo gba lero gbe nti mo so isn't about a pe won fe like some awon mo some disgruntled elements la wo jo yi mo se ma npariwo awon ti awon eyan keyan to wo aso bi eyan to se pe eranko eran on lopolopo won mo se ma npariwo eda kan so possible sa keyan kan so pe bi ti bi ton Nigeria de du loni awa kan mo se ma nso enta fe se ni pe a fe so gbogbo mo Nigeria de musulumi tipatipa e ri pe tin so ru nkan yen o sumo kan ti ko o se yo se ti ya ba pa o si de ni o sumo kan ni ese di ti ko se ti ya ba pa o si de o ko se ko ntoju enu le o le mo lo na be islam musulumi ni Nigeria to ye mi ati awon to fe religionize ilu yi loju pon ese ti wa mara wa na amma won amọ ti won ibi ta n lo ni pe oro odo esin bo se n kayan la ibe la n lo eh awon area these other contours ta won kan ta fe so nu mo mudani eyan ba binu olodun le yin se olodun le yin ogbodo se te pe n ba kayan bara yan so dodo oro ni esin binu eh o n gbo ba we inu re oro sugbon to je pe em ti eyan ba se ta ma paro e ma yan o wa fe kan dake kan won soro ta so mo pe ramat ni bi ibida iha fan sallat iwo lo ni aisan to n pojobo okun e sawa lorun iwo la aisan yen se iwo lo n tole awa tole ton ba so lara wa fi o dabu awa ta tole o fe ki ton ma run lara wa kan le ba ru boya wa la n tole iwo lo da iwo lo fe sun Nigeria na awa fe bo blame yen ko lori re and your religious identity o fe bo so run awon kan ti won se ru e kani ke ka ma so tan bi Nigeria se sun na bo se jona ni oruko an ta ma de ekun lo ma ba won sun na ekun lo ma ba won sun awon to wa sincere in tan so yi won se bi ta ti lo ni pe mas'uliyya at-taw'iyyatil fikriyya ojulowo se ki a tun irori ito irori odo se kini islam o gba lero pelu e inu awon ise to lagbara التي جعلها الاسلام امانه على اعناق الاباء ان هو شتو لاغبا تي اسلام سي ني تروست تولو بيان ليري تي اسلام غبي لورن اوان بابا اوان اغبالاغبا لو سمون دون تا باغبالاغبا تون سو تراش لين اول ان دي نيم اوف ذس ريليجيون مون دون يان افه كو با وون ادوني ات اي كو لاي وون وون تان سو لا وون تي افه فيل لودو تي نكو تي نسو اي اولون غان تو دا او دغبان او دغبان ساي فون راي Olorun dogbon saye afa ti njenje esin eyin ku laye tawon ti won te fe tun tan tan tawon tun tan se tan se ra won aladina yantasibuna ilaykum eyin ku laye na tin son tan so yi e tan na si son na bayin fi ko won bayin fi ko ngo won le to ja si pe run te ma wu yen ka nipa won to wi lana o sesin da le so pe ni sesin ten so bawo to so ru e lana very recent awon tin so ru e na ni bi ti o jina sa wa nbi tan so de de tan so ta na pe na ni nkan tolorun pe won ese na pada eyin o se se lo se pe musulumi ti won pe lori ese ti o ri de asin nu le e nu e won le se leya lori ti sin wule nu na ni e ku laye e ge tin sin o waladina yantasibuna ilaykum qad bada'u jununahum min jadidin àwọn tí ń sira wọn mọ́ yí ti bẹ̀rẹ̀ wèrè wọn tuntun nǹkan kan tí wọ́n ń gbọ́ lẹ́nu orú yín náà fi ń se tán ṣeun so irú wàhálà táwọn ilé òtún dálẹ̀ à ń sáré ká jẹ ìkúrú tán láwo ẹ̀tún gbẹ̀wọ̀n ẹ̀bẹ̀ láwọn ọ̀dọ́ inú àwọn al-mas'uliyya àti al-kubra alati ja'alaha allahu ja'alaha al-islam fi anaqi al-aba oni at-taw'iyya al-fikriyya bó lẹ ṣe ama sharpen orori odo ti o se ronu bọlọrun se ki musulumi o ronu bọlọrun se ki erusin olohun ododo ronu olohun gbo lori awon baba wal murabbina atawon alagbato awon to biyan nu ile atawon tan fiyan si lodo nile eko nile kewu
ni schools ni universities kila mo so fawon odo ti mo je nti wa nu la kai won islam gbe won lori o gbele won lori ki won fun odo ni ona ti yan gba ronu kan sala yi ona todo mo gba to mo ti to le gba ni exposure yato si that disruptive one tawon kan na won eyan ti won sira won mesin tan pariwo loni ngba ba nso so waju sa mo get nkan tan so ka se tawiya odo fikri yan bo lo se gbodo mo ruru mundu hadathati sinni lagba to ba ti bere bo tin jibo lori eni ibi to ti bi awon kan le so liti omo bawo le se polongo ti olohun fun re attach value mo subhanahu wa ta'ala olohun to ni wa attach value o attach moima kile yin pe mo loju omo tin run le olohun attach value mo ki a pon ijomo niyan le omo te ni ko loju window ko lo mo gbon tan so wa e fe ku re ba ni abe fe ku ka di ida keji ba abon to so pe o le nfi nkan karan ko lo fi ko lo dan wo lara awon eyan ko lo gbe senu ona won ko lo gbe senu shop won ko lo gbe se bi tire moto won kile fe ki romo yo ya iru nawiya atawiya o le nfo mo yen like islam so pe afẹ fun omo ni all round enlightenment ibo ni o ti bere mundu hadathati sinnihi njo ton ba ti laju saye to ti ngbon bo irun le ni o ti bere wa nu'umatu adhfari njo to ba ti nwu kan lowo to ti di po owo ti na ti nle owo ti ngba nkan mu o ti si ranse ibe ni exposure ta fe ko mo ni an all round one be ni o ti bere ila an yasu sinna rushdi wa nadji ti tamo fi dipo ti obaga age of puberty orisi nkan la mo ko ni nti o se gbe aye ni nto se gbe aye elomi nti nka won odo captain mo so ko awon omo to binu se pe en ba nko omo to binu ni nti oda ah o nfi ogun adaja ajara re in to ba ri ko je in to ba in ta ti ibi ta ba ri won mu o lo ti yan ba nko mo to binu ko kuko sawun eyan ijo te ki yan ma feyin ti ba ko ma semi ni o bere wahala layi instances en be dada ni bi tan ti bi awa nbi ala awon ijo to jo bi ara pere to se yi pe ijo ti agbara ngon ase de dowo re wo lo mo to toju olohun ran niyan wo lo mo to toju bo lo tagbara ba gun to ba isise eyo pe lori nto olohun fi seyan ladanwo olohun yo si ba lo beyan ba si ba yan odele eyin o ni da ara won yan to se yi pe inu aye yi nje tagbara ngun won won yo so bu segbe titi won na ma sin ta so ma si won ni eyin anabi wa sallallahu alaihi wasallam so pe o ni as-sa'id olori ire eyan man wo idho be ghairihi o ni ta fi ore elomi se wa si fun pe dejeje ma se bi lagbaja se si won na wo boro lagbaja se ri to si gbo as-sa'id man wo idho be ghairihi en ta fore elomi ta fi se wa si fun olori ire anabi ni sallallahu alaihi wasallam ash-shaqi wa olori ibu yan man wo idho bi nafsihi en ta so fun pe won na wo bi to bara ara ede olori ibu yan ni o ti ba taya re je ijo ta gbara ngun tan so yi o yo se bu se gbe titi ko se ni na laye lagbalagbe egbe re ta ba ti jo ni gbolu won so bayi yo ha ka fa won to binu nibi here tawai o ti sele ni ba dan bi yo ha ka fa won to binu awon kekeke awon gbe agbalagbe gbe awon mo gbe samale wa ni titi loka so ko ibi ton ba ri won mu o lo le kulli tala'atin ufulun gugu lala to roke en bo nle njo lo won de afa erian sharal that demonic prime minister ti israel ni ndu ni un se bodo mejo lo lori be de are abi o to kere to pe ti ba ti en ta so yo ko wo global periscope ni o jawon eyan ori 25 years olorun fi dajoko na le
25 years lo ya ganu le lojoku si njo lo 25 years e wa bi re pa won kon bi onigbo bi onikode bi on tramadol e wa so to seku teni yo so ko fi le left over laye e so to seku e ka in ta so yi iye sele within the space of the larger society ta ba so npa esin esin awon tan pe lagbalagba loni eni won so ton won so npa esin yi te ba da odo si wahala te da wahala si wahala odo si wahala ojo ola olohun ko gusin olohun ni je kanjuku ko ah eni kan kan won kanjuku a jo ri enlightenment ka enlighten ka illuminate ori odo lọ́nà tọ́lọ́ ń gbà yọnú sí yóò bẹ̀rẹ̀ mọ̀lù hadáfà ti sínìhì láti gbà tọ́dọ̀ bá ti tó ti lájú sáyé wà náà ó mọ̀tà àdọ̀fàárì yìí ǹjọ́ tí ìkẹ́rẹ́ ti ń wù lọ́wọ́ rẹ̀ ilẹ̀ àyẹ́sùlẹ̀ sínà rúṣdì wà nàdùjí tí tó fi di pé àti òtójúbọ́ in tí ẹ bá kọ́ ọmọ kékeré nípa ọlọ́run nípa ayé nípa bá a ṣe ń ṣe láyé during those formative years ni ma make odo yo ton kaluku agbalagba here and there ton so fomo kekeke pe ah aye teyin wa aye computer age na yin ma tete dolowo won ton ba si se rowo koda kan ma gbe ibo tete won na tete make e ewun tawon odo di lawojo loni ta fi rawon iya olomo se mi ati yin be o awon iya ajara buka ta ton form association of mothers of yahoo boys Nigeria leti riru yun olomo dakunjo mo ja so ribu mo ja so dagbada wal maqsud bi tawiyat al fikriya inta agbalo pelu ki a sensitize ka illuminate ka enlighten omo islamically ta agbalo pelu e ma gbo o e ta nso yi o work in Spain o work across Europe e ta mo sulmishi ori n ti won se left over tan se tan ori re tan ko ba Europe lo Europe don du le lori iyan lo se dun wa tan fe barabu oduje gbogbo afa to ba ton pelu awon to fe ba je ounu olonu to gun afa ki glory yen o ko ni am a repository bo mi ma egun ta won ni gba lawujo ti won nan ko lo sarabu world or the Islamic world ko sa ni ba kan kan ba values je kan ba value system je kan gba thinking awon eyan je yo ja si pe eyin ni won ma da nkan jo fun ni aids and grants bo nkan lo wa political pelomi gbogbo nkan gbogbo nkan ni o so di kini o so di oro akida nte ko address ko ni address e iwo ni kan ko lo gba akida yi o ti e mo to po nbe leyin to nwi lenu wal maqsud bi at-tawiyat al-fikriya nta agbalo pelu ka sensitize ka illuminate ka enlighten odo oni irtibatul walad ki aso omo pomo bil islam dinan wa dawla ka so omo pomo islam dinan ni ese ti yan ma nse ri onu olohun wa dawla ati lese to se pe ko si to fe bukasa si lona ti yan gba govern aye administer awon eyan islam se kini o so gbogbo e gbo ta so lo kaluku mo hata amma adawu l'islam arafu hadhi l'haqiqa awon to ja won awon ota islam gan mo fact yi ka se robutu omo bil islam dina wa dawla islam so ron pa esin teyin o se tolo temi te gan bale emi ro bale fi hadhihi al hayati dunya emi ro bale inda mulaqatika rabbak je ba fe padi olohun emi ro bale èyàn ni máa gbọ́ lójú ojú èyàn ni dúdú irtibatul walad bil islam dina wa dawla ka so mo ko mo ẹsìn islam wọn yìí kwẹsìn islam náà wí wọn kì í kwẹsìn islam àbòsí tí mùsùlùmí ń se fúnra especially àwọn tá a jọdọ àbòsí tá à ń se fúnra wa ni pé kí ni abc tá a máa ń kọ́ lẹ́yìn oúnjẹ wa lójú gan ó preoccupy wa a kì í le sacrifice the same ayé ta sacrifice for learning abc fún ka lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn a sọ kí èèyàn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn kó wá wá headquarters sínú ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ là ń sọ ní tí èèyàn fẹ́ rí ní ẹ̀kọ́ ẹ̀sìn kíkọ́ ojú táwọn èèyàn máa ń rò lọ
ka so mo pon lu islam ya so mo pon lu islam ni ko mo pe e sin re woda wala pe islam o ni di ko se mo sayojuran lo sibu mi ni tan se bo se saye bo se saye ti o ba yona olorin o be ninu esin yi wa bil qur'an al azim nizama wa tashri'a wa bil qur'an al azim nizama wa tashri'a so mo pon mo qur'an ni nizama pe awon eto ti yo gbe awon eto ti yo fi gbaye o be ninu esin wa wa tashri'a ufin ataja ateran ati yan to ni la kai ati ti te ku die ka to ni o ri pe justice n be nu ofin le so that is why muslimi especially those contemporary social media buccaneers tan so pa won la fa won go to be careful an enlightened and illuminated Islamic scholar doesn't have to stand apologetic lori kini okay e ja ma pere wa and be fire wa Aisha I have some fucking what o fa Aisha lo do mesan se yan problem re iye do ko di compendium so Bukhari ro ni sanabi lo koko se ru run laye ni shibhu al jazirah al arabia e mi ta ipo dodo ni o ti won ti format ori re kan ko nkan mi si be lafa te ko dodo lo nso eyan melo nu kefiri makkah kefiri madina lo attack anu mi ko faisha ni age eyan melo nu won to mo ti o ba ti si won consider yaso as what as an accepted norm lodo won ni o se ko re ore nkan ore yan gidi eyan gidi kan kan ko re eyebrow eh why to se le fe mo yan at that age ti king james re ni ru awon kekeke omodun meje mesan omodun meje mejo marun to ni won yawo like 11 tani kan ko so yun e ga ti sin o so to ba fi ri kankan nu kefiri maka ma so kan bi se se baun o fi ran ko won ti jo mo pe ba won se se kini o mo se sin nu asa ti won niyan won so pe ko transfer ru e wa si bi to yato se kini o awujo ti won that age o yato se pa so yi pe okay it was divinely sanctioned to gbo o to le gba na mu olorun la nabi o fi aisha sallallahu alaihi wasallam radhiyallahu ta'ala anha olorun so be a fe so ran that regard kasuka te fe soro ethnographically ba won yen yen se ri ati ba sa won se ri iwo lo ni problem gba yen na okay in ta ha expect lodo re afa gba anabi wo fa sha lo modun mesan e wa so ojo ri aisha aha se ale mo bi ta fe si omo boya nu ojo awon alaga lo wa se n pa lawon chairman eyin le mo understand awon afa wa in the academia in the academia fi dawairi al academia mo so kan alaga won ti o ti yin won awon afa ti ma tan so okay ayan bi o faisha ojo ojo ri omo odun mesan o keri abi abi okay so ojo ri yen fun wa se nko to ku na ni ojo ri bayi ni o a boya ha oro yin ti aye abayi iru nkan bayi yo je ki odo ti ko properly nurtured islamically and forth but looking you sawabi ti have that deed awon kan fundamentals ese yi eyin kan le so yi pe won be na kan to ba na bi kokoran kan to pada ji kefiri eyin na ewo oro buruku lenu run odo le fi koba le ka so yi pe add to odo mo alquran alazim nidhama wa tashri'a awon so ro bi lenu run oro to mo to nbe ni almarhala alibtidaiya godo ma so ka ma fo lenu ka ma gba oju e ogoro nkan lo se pe awon sahaba ti mo ni ba won se nse nu asa tele tele ko lohun to sanction religiously now se ko ni ti awon sahabe tan jo tun won o ti je muslimi tan ko soko isofa ati mariwa ni ta lo clear doubt won olohun fun ra e ibe yen ko la nlo bi tan lo ni pe e je ko ye odo nun ta rin won nigba to ma se pe particular part of the Quran and the history of its compilation who are 40 or deficient afa o ti ba yo odo je now o ti ba yo odo je in to de ma un saba je kiyan o estate die that you react to awon kan kan ni pe e kan ma je ki oku to ti ku common esemi awon to bi tan bi on kaluku wa ta on kaluku ma so pe baba won ni kolamu baba won ko kini kan le won bi an da kan so run ten so laye won jo tan be laye to ra won eyan bi ti won na se kini o won be laye
won to be kan so ru e idan ba gidi se gan san da pare se lenu so bi tan lo ni pe ka se rob tu odo bil qur'an al azim nizama wa tashri'a en ti o so odo mo qur'an ni ko ni pada ma gbo enikan bi en ti o so pon qur'an ni pada ma so pe nkan kan be nu ngbati oro kefiri ni yen naun oro en ti se lesin yi al qur'an al karim to lo so gbe fun se olohun leleyi ko si to ron pelu qur'an ni nkan ko defective nbe ri laye depo pe boya tori enikan ti o n ba na bi ko le tele to wa pada di kefiri lo so defective eja momo ta eja pe lori fa te ba ngun odo yan nu le yin nu le yin nikan ko lodo yan wa nawo o mo gbo ko baba ta na se feto eja momo ta mo wi eyin na ewo within the week or two te be ri osi tuntun ewo ta won mi tan sira yan mo tan sira won mo yin ewo tan so ewo tun won wi a ma so tori e na ti so jade o ti bori ategun a no mo se leyi biyan ba siri mi o ba ya wire yan yan to ya wire pari so ibn taymiyah ni o wa bere terrorism e na wo pelu ogun la tin lo won a pada mo e yo so odo mo qur'an ni dhoman pe gbogbo eto aye ti yan fe se laye gbogbo eto kan think of that program to fe se laye bo se se nbe nu qur'an ni awa pe sibo ni qur'an so okay anabi wa sallallahu alaihi wasallam so pe inni utitul qur'ana wa mithluhu ma'a won bu mi ni qur'an ni won so kale fun mi won tun wa fun to ni the same divine similitude si qur'an ni ki de ni yun hadisi ni to kaluku wa kon paro tele ni pe kini jadi si ngbo ye to ti e tun tori consider stance yin e ma fira yin sesin aye ngbo nte nso yi won sin wo pe sara wa sin yin aye ngbo dada aso omo mo qur'ani nidhaman eto so eto na to be se laye ani bi de kilo fun wa sallallahu alaihi wasallam pe ani bi ni e yushiku ahadukum an yukadhibani ani bi lo suma ngba to address awon sahaba fi ghazwa khaybar to so fun pe lasi leyin asoko yi to ba pada ya o suma keni ka won kanu yo ma paro mi anabi yuhaddasu bi hadisi huwa mutaki wala arikatihi oni ru eyan be won mo soro npa hadisi won anabi fun no so hadisi won anabi fun huwa mutaki wala arikatihi yo joko very comfortably lori agare ya won bere pe yoro won ma so ru e o bainana wa bainakum kitabula in to power ti yin po ni qur'ani nikan fa ma wajadna fihi min halalin istahlalnahu nta ma ba ri tu qur'an ba so to to awon mu wa ma wajadnahu afwan wa ma wajadna fihi min haramin haramna nta ma ba ri tu qur'an ba mention ni nkan yi wo àwọn sílé ìwò ìtí kíkọ́ náà bá ti lè sọ báyìí ẹ mọ́ sọ ká dìsì kan gbé nǹkan kankan wá ẹ̀yìn ẹ̀wò ẹ̀wùrú ọ̀rọ̀ báyìí àwọn ibìnrin ẹjẹ́ kó rí yín ó pé ó ìnàmà harama rasulullahi mithlu ma harama allah ó kà mà kọ́ọ̀lù ní tánà bíbá sọ pé ìwò ni wọ́n dàbí kí ni ó bí ká sọ pé ọlọ́run ṣe kí ni o ọlọ́run pé nǹkan náà léèwọ̀ má bí ṣe pósí gí hánu so in tẹ́ bá sọ pé ìsàn gbọ́lé tó tí mùsùlùmí ń tó ń tì káàbọ̀ lójú tó dẹ̀ kó wà sí ṣe àlórí igbó ṣe ń ṣe ọ̀dọ̀ la fẹ́ fi kó bá inú tẹ́ ń sọ inú aburú tí tẹ́ ń sọ èèyàn gbìnrin ẹ̀ sépè ọ fẹ́ pèrè ẹ̀ ní chief ó ní àmì chief ó ń fún ìbò pèrè ẹ̀ lólé inú tẹ́ máa ń sọ ipa kan ọ̀gbọ́ qur'ani yìí náà làwọn ti ń sunra àwọn ọmọ yín lọ́dọ̀ náà náà wí nígbàtí ẹnìkan bá lanu paga o sì fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ ipò gbogbo àwọn àfáà tó ń ṣe tàfàṣírì ni wọ́n gbọ́ yín kò tí ẹ̀dùn yanná ọlọ́run sọ wípé fáńkì hùmà tọ́ba lákùnrin ní sáà mọ́sùnà wọ̀sùlá sọ̀rọ̀ bá fàyàn khiftum allah ta'dilu fawahida ó ní àfáà kankan ọ̀gbọ́ yín àfáà kankan mayantu àfi ibrahim ni yasi nǹkan ló mọ̀ tú bó ṣe ń sọ ni ẹ o
awa bo ni ni ya se tu o o ni ba so pe awo me lo lo ni afa o ni omo ki o pe mesan ni odaran ni o daran ko le kin se jo ru e jo ru awon eyan ba yen ta nso yi awon agbalagba awon awon agba jarabuka e jo du won ni te po dodo ni awon ti iru o n to so ru yun na keko lodo won te po dodo la won ja afa ti nkan yi se bi ta afa so fun ani pe halu lugha won ni pe al adad al ma'dulatu ala wasmi maf'al awon onka ti a ti swa fun won ko lori ta swa fun ko lori osun won won ta gbe won soro osun maf'alu masna marubau tabi lori osun won kini o fu'a fu'al masna tabi suna thulathu tabi kini maslasu rubau abi kini maruba won ru awon adadu ba yen la tujuma won e ni kini o won e ni won so di pupo won so di pupo inama nisba minha takutadi ahada in ta won kini to ka si ni eyo o fi han pe wa wunu masna wa thulasa ki lo tu si wa wuli takhiri te pa to ko lo dodo ba ma so olon ri fa sani ko kan lo je o ye la ruba wa njo ta ya so kale la an to ni awo mewa without the professor sa lo yin an bi o de mo ma bo so olon pe o so olon okun ma ba ni bo no so olon innali ashru niswatin anabi ya o me alu ninu le ko le ma ko ri awon ti won se tefsiru pe lori awon afa yin lo innali ashru niswatin ya o me alu ninu le o alako nazalatil aya aya si ti sokale pe so ti la ba ori won mo nti won mo tun to lo nwi an bi no da aya ti sokale o le ni juma ikhtal minhun arba samirinu kan pe de to lohun fi so aya nkale o bayi o ye ko kun se kini o ko change mo na bi lowo sallallahu alaihi wasallam o si gboyi enikan ko ri sai brawo imo ti lo ni pe inu awon ti e re iru te fi nko won na lo so yi pe gbugbu afa aye ni mo tun mo kini o bẹ́yìnà ṣe máa ń sọ ẹ má bàtàyé àwọn ọ̀dọ̀ jẹ́ o láàhìlẹ̀ àkólíṣẹ́ ibi ìyàsọ̀ òwú nígbàtẹ́ tó ti pẹ́wú títí ń da frí tí máa ń se bó ṣe ń se òun èyàn lágbára o al-maqsud bi tawhiyatil fikriya rabtul al-walad bil islami dinan wa dawla wal qur'an al-azim nidhaman wa tashri'a nidhaman wa tashri'a ẹ̀sọ́ mọ́mọ́ kùránì nípa gbogbo ètò tó fẹ́ ṣe láyé gbèsè tó gbé láyé tí ìdíbi tó ń lọ ọlọ́run ti yanjú ẹ̀ ọlọ́run ti yanjú ẹ̀ àìlé fi èdè ẹ̀sìn wa kà ní ojú mọ̀ yìí pé gbogbo tó rò bóun kàn náà wé náà òyìnbó ń lọ jí ń bì kan ni òyìnbó máa ń jí ni language prostitution in english àwọn tó kọ tó mọ̀ náà mọ́ aláìmọ̀kan mùsùlùmí jọ lójú gbogbo tó máa ń pè ní àwọn aundima ìṣẹ̀mọ̀ àyíyá tó mọ́ rò bọ́yá àwọn dísà social reforms yẹn wọ́n ń jí kàmbì kan ni láti ní ìwọ náà mọ́jà fún ọ lẹ́jàjẹ́ ṣé kí ni o mẹjá pa fúnra rẹ̀ wọ̀bí tàríkì islami wọ́n ní inú ta illuminate torí ọ̀dọ́ sí ta ìrìnàìtì ẹ̀sìn ní ìtàn islamu rinzan wa majida ó rí àti tẹ́yàn mọ́ ní tí wọ́n tó yàn tẹ́yàn garan obì mí ìmọ̀ ó rí inú ìtàn islam tẹ́ bá ń ka nǹkan mìíràn jọ́mi tẹ́ bá rí oríire tí islam kó bóyìnbó táwọn dọ̀ta islam lónìí túrú ìtàwọn kọ̀ọ̀kan ni wọ́n túrú ìtàwọn paid agents wọn the orientalists orientalist scholars and their stooges náà wà fà tí wọ́n ń sọ inú wọn ni wọ́n náà wà o gbà ń ṣe yí pé wàhálà wọn nígbà tí èèyàn bá lanu pàgà lọ́dọ̀ ẹ̀sìn tó sọ pé kutubu asbabi nuzul li ayatil quran mazuuma muzawwara bẹ́yìn bá ní àwọn ìwé tí wọ́n fi kọ́ àwọn bí inú sábà bí aya kùránì tó fi sọ kalẹ̀ pé rọ́ni pé wọ́n fọ́ wọn fabricate ẹ̀ nìyẹn nǹkan burúkú nìyẹn ọ̀dà kùránì tán sọkalẹ̀ ní olè tí tán sọkalẹ̀ fún bàbá àti ẹmọ jáde ẹjẹ àwò àwọn kan yìí ò dáa ẹni yẹn ẹni ọ̀hún
جهلوه جهل مركب بالنسبة إلى تاريخ هذا الدين. أني يا مكان له وكمبندد. لا بلكني تنسين واي. إن كبروكو نكودا. أم بتأي أدوجني. أسوء دما وبالثقافة الإسلامية. ألا جو؟ تبلا لا جو. تبلا لا جو. تلا جو بيا لودودو. ألا جو يسمى بيا لودودو. Se bo se se man re fokon afa se be lo laju ese se pe o ba tan se bo se se to ba fe se na wo afa elu ma bi gun to ti ja afa un ijo na wo un tan ba de were wo olohun ni bi un tan ma ronu na to ti ja afa lojo na wo to nba si ne se pe olojo na wo re eto se awi ati eto to se fomo re won ni oloyin to pe wa ni awon ajijola ki o la fe pe bo de kan wa ju se ba na bi sese nu afa ba won so ba sese ni awon ni olohun te ma n paro mo te wa lo ona kodian te wa lo ona senegal se ma sese ni te ma sese nu kasorob tu odo esin bi saqafatil islamiyya pelu olaju esin yi ruhan wa fikran comme substance ou essai o sin to le dawo le en ton ju kale ba se ju kale te en to boju dawo ko sinu to ri o se ora le okole en to boju e mo yele se le ni wo kan bi kuku adie e mo yele te en to boju ko ele kan beta amo nbi olomo bala ni eje o bala eje o quand on a dit the first free largest shareholders in the first bank la roi quand on a dit the first free largest shareholders in the first bank la roi to the large deposit in be won ken ni ohun obin ni boju so ori a fe ton boju tin tora lo mo ri en ton boju tin teko ana to boju tin teko tin te ipo ege tiri alhamdulillah awon lo bi wa o ori ile tan fi wa lara lawon alifa wa kole lori o so wo lo yo o yo so ki tolorun ni se mi aye re olorun a da o si free eyan ru omo eyan o su omo ko mo olaju esin ko si n to le danwo le n to harun gbon te n to ni orun gbon se kini o tool owo na ti e mo pa awon to ni orun gbon ma n sa na gan le ko kan wa de trap e thread by God through ile fun won ngal ku dele se agbere kan to suma ori oloyide soriri nun gbon e ga tin se a great transformer a great reformer agbere kan nu to firi pe ki lo je lu won ri mo se ri yen ikeu ni na o le n to ti keu kin soriri mo gbe bolo idi se mo lo idi na je chairman kini o African Council of Vice Chancellors for the Melu of the Major af en to pe ni islamist yi o to hate atenti musuma wo pe ten ba ti kewu koni kawe koni kawe en to pe yi a professor of Islamic studies who equally sometimes doubled as the chairman for the African Council of Vice Chancellors second on tambe islamist ni o muslimi le ka so pe eja tondo lori si wa bil irtibatil haraki li da'wati al islamiyyati difa'a wa hamasa atwa fun e odo ni proper sensitization pe yan na ma un showcase islam anywhere one finds oneself yo baba re je muslimi yo ma wule mo fi jiteri e get this entin mu tin gbe biya waju tin gbe wuku tiritiri waju ni restaurant yin fe rugban le kino amu omo beru abi en ti ojo like Michael Jackson used to ti ojo be sokoto de na so kini o sokoto de o se kini ko ba le mo abi so why ti o so o amo o mo fit threatening po showcase intention so en ti no ba nbi ni kino bi o se eyan to fi mo nikan dirun lokun yin lai so nsango to dirobo odi to si luti lai so loya tenikan ko fo olopa gbe ko ye keru na ba wona lati kini o lati identify pelu to ba je pe islam so pe aha
o se anybody a ri edo odun won ni won so pe won ya quran nbi kan a so pe ko lo ja se pa ba yen nbi abi but at least je ken to yam ga won yi se bo se se yi ka nu ah e wo mi o mi o ki agi pele yan dedere ni o se lolo ni agi ah won na won bu anabi won pa anabi ni won pa anabi ni caravan robber won pa anabi ni sexual pervert. One discuss your love issue. I was like, okay, I don't go into religious discussion. And I know, but yeah, you dancing, come here, so what's again? Oh, not anything so. Anything so are like programmed robots. Well, any fact, law, what yeah, nini? Can you walk in? Am I walking? That's you. Walking? That's you. And I be those up where you are Bill Mustafa, but like my course, that one. To so be masalasi ta wa nbu tan pe ni kini tan pe mo office to le soro eran ni mo se ba won a se rob tu omo bil al a se rob tu rob robton aw ritibaton harakiyan li da'wati al islamiyyati difa'u wa hamasa o le gbara ta fesin ngba te ni kan soro bi n soro bi ala kokoro oye to di pe gbon sara sinu sinu embaraxi oye ku ti e gbe la kere sinu periscope wisdom ko to son to son oye ku gbe la kere sinu periscope wisdom ko to son to son oni to gbon sile ko ma sara sile ni ndi na se won na je kan yin be di pe ojo friday so o ma si bule kun le ni sunday sin ko how many are the mosques in our barracks tabaka wepo compared to the number of churches. Eyi ta tun so won ke won emotional eyi to so so wa passive so as you rub to odo irritabaton harakiyan li dawati al islamiyati in difa'a wa hamasa o le defend yesin o le gbarata fesin lodo ni la mi la gbodo ri odo lolori tori ide eleyi orun ni fa won to jan olure ni an yurabbu afwan an yu'arifu alwalada mundu an ya'iya wa yumayyiza 'ala alhaqa'iq taliya inun ti o je oran yan fa won to jan won awon afa wa bi madarisina wa bil halaqati adurus alislamiyya ta mo se fawon odo e je aje won mo nipa njo ton ba ti le gban ka je won mo nipa won fact a ko mo pe islam is sense ti o wa ti o lo islam has come to stay aje kan mo nipa kini o aje kan mo nipa hulud al islam esin to lo so pe esin gbere ni esin gbere le esin wa aje kan mo nipa kini o salahiyatahu li kulli al azmat wal amkina iko sa wo jo ti islam o bare ko sasuko ti islam oba mu ko sawojo ti islam oba re ko sasuko ti islam oba mu kilo ani pe alima yamtazu bihi min muqawimati shumul wal khulud wat tajaddud wal istimrar islam oni lara oni as all marks I want you je kiyan mo pe ko si n to bukata se laye to ni banu esin ta woni ka ma so le ka so le ka tun ko ka so le ka tun ka ibe lo fe mo yo fe mo dabi e kon po da won kan gbogbo aspect to wa nu semi aye ti en le gbe yan need laye e ri itoka si islam nbe so nkan na laye mi yan wa nbo mi awon kan awon lesson kan o du odin ti awon ashayist o so ti won ko won o du odin ti awon ama ashayist orientalist o so abi ti won ko kan to mo ti won o se inu esin won fact ni fact ni to n kaluku nu ona mo a je ko mo pe esin yi sesin ti yan mo nsin le baba yan ti yan wa disku ti o fi le esin sesin ti o de ti o sin le baba yan ti o de le oko ti o wa ti o tanpa bo ba danru ewu ta ba danru ewu olorun bi o se mo di fun yan abawun al awwalun shara baba wa si waju awon baba wa to lo ta won so tan won ta mo gbe oriyin fun won yi ma wasalu ila ma wasalu ilayhi min izin wa quwwatin wa hadara wa debi ya togo atolaju ti won de illa bi fadli i'tizazihim bi hadha al-islam
ti ba se pe turu pe won won ri lara islam oko yi be sin oko yi be sin olorun ati edupe fo olorun na do awon kan so won le so jade mo ni o when mk abiola was alive awon kan olorun kada ko ra awon kan se wa se fun won wa ti dara in there were a number of islamic literature ti won ko as a dedication to Intabiola Shi. Bo won se ri na te pe o koke awon la won imams e se bayi fun won e se bayi san le keu e se bayi se awon kan so pe ngba Abiola bo se ri yen o as microscopic as it was ngba yen won so ko fe islamize Nigeria na ni se ri awon were po le yo bayi gan te ka te mo awon were o ti ta won yo babi yibo nu wa won awon yo babi yibo won mewa nbe lori mewa nje lori won ni doti mewa nje awon gangan ni in ta afa mo so pe al mariu idha jaila shay'an aadahu omo ni ti o ba ti mo npa nkan yo si mo ba nkan so ta awon gangan lo re nsele in te mo npa e ba ba ti e be to e po mi orin re nbe lara re ta ma so nti o da nipa mi fun o ko ye ko le ti ru obirin to wa ti rin mi lowo kan so mo boya ru eyan tan pe mi mo je won mo npa isin papa ami ani kan were kan jo kan olorun fori jin o kaluku wa were lo ko re o si joko kona kan o si mu bairo o wa gbe subhanallah translated quran yusuf ali atan to wa gbe segbe won ka ibu gbe gbe o si oju o wa ko kale o ni awon ti ko quran gangan ti o ka muslim ka lebu ni yoruba he did that in one christian seminary am oko in now e won oko bo la won ni iru e foreign tree wo la won le mo ni solo na e lo so ko ni on ni scholar of religion to di pose kini religious studies en to ti ko te ba mu oko re te ba ko pe oko re boy on je john te wa ko ba se mo nkon la ruba wa te ba ifin yo hon yo le fe islam as ayo o si pere ni kini scholar of religions in to mo npa e mo mure sere awon baba yen won debutant de laye kilo fa bi fadli i'tizazihim bi hadha al-islam won ri la islam won ki feel shy oju wu eti won lati showcase islam wa tatbiqihim li anzimati al-quran won koyi won ri lara kan ma lo eto ti quran se kini o to so ni won se ami le afa o se ma iyawo ta afa mi o se fomo re ero boya won tin jo fegun na se yawo ni suno won ta afa mi ba se ero ba won ti won awon ngbo lo se suno omo bo nkan wa se kini o da ko mara won o nkan ku de le a claim again a baseless one to be knowledgeable imo wo le wa mo ta n se ba yen especially at ajodo afa te ba re to wa sincere ino mo so wa sincere yo wa mo recant fun yin awon ta won odo egbe yin la afa ndanwo e ta ti se so hun e se se ta won tun be lakata won e mo you remain dumbfounded e ni mo ta fe so tori e ni le so ko won se musumi ma o de ni e de so ba ni pe won e safa ko gba tori po na yin tin rinu le yin ni kini o nkan se wo rinbo o ri lodo won so the problem on yen bawo ni ma how were they nurtured njo tan kere ba yen e get nsin o abawo ni won se nurture who were their pathfinders njo tan kere ba yen problem yen nika han baba ene lana ra'itazu bi tatbiqihim li anzimati alquran won ni won ri inu pa won lo eto islam ajo yi odo iyin gbaye mo logun odo muslimi al kashf lil walad I expose odo and then mukhatatat allati yarsumuha a'da'u al islam awon plans ori bu awon programs o adanwo le tawon otaise ti tan ti pe amakale fun didi muslimi ati islam anywhere laye se ti badala fe so ni abi ti lorin lo se ndun wa olodum je ki omo yin te bi o ti na bole yin awon eyan wan lorin omo te bi o ti okay egbe ise gbe ara won se o takora won awon kan so pa awon ma awon mo lo hijab ni school
times. I get it. So, and it comes up with that hijab gangan is nonsensical, it's cultural. Loma yi. Oh, my great attention is baseless. Turn out money like, hey, oh, you reference Loma yi, because you're being so brave. Body is being Toma yi, sorry. One yubuka alaina. Wala nabuki ala ahadin won sokun tori wa awu osima awon tin wo yin from afar won ka esin kan jora yin te pe gbogbo on to so randi ilu yin awon le bo so pa won lawon ni ode ni e wa ri kanais ni won ko ka akiri re n to so randi lorin loni sara tan ri pe ah awon eyan nu ilu yi ala khatarin azimin won be lori kini ewu to tobi awon atawon ti won nira won ori ba won to jara tan sin ba won ri yubuka alaina wala nabuki ala ahadi inu lu yen na ni won ti so gbogbo oro ko ba kun gbe si islam sawon sahaba sawon ti won gbase lowo won inu lu na won ti so mo lu na ni o soro ko ba kun gbe sawon sabi won ga lu ko ri ni ti oda alhamdulillah Olorun gbadura luye opopo amon tin di professors in several universities eyin na won bi nbere pa mo yin so bayin do ni tori pe sheri al marakatu daima dakhil al jamiat did al islam awon to nbebe ni ebile re se gbo osi nbe eyin te nbe nbe tin so won ran loju yin te soro yo ko bayin tori awon yo bi yin be tori yin o mo pariwo sere ta man ran lawojo yen o kere compared to town koju na academia bo mo se nso hun ah se bi kan la sunday oni ikan ninu awon to ja won oga atawani o se ko oni the business of the sacred in the clinic of the secular title article ni gbogbo oru awon kan won ran won na awon jakujaku jalajala ta ma n wi ta awon kan wa ma n so yi ale nikan so yi pe ba won bi sagan ba ti e pada gan to ba ye deride nkan won o lu jade ni afa ome ntan pe leni olohun ateri won lu jade ni baba le so ka ti ku yen ngba te ba lo ka pada ka reference ba ye pe ah be sa po to e se mistake to lagbara awon te reference pa won ni sources n te ko yi awon e safa won e safa ki en ko atiku to fi n soro npa islam especially certain aspect of islam that are considered fundamental come reference Muhammad Yusuf leader Boko Haram say Nigeria ki en reference pe n to n ri o Muhammad Yusuf S.Y. leader Boko Haram ni also on wa fi katiku abi ke mo reference ni agbo imo esin yi ke mo reference Ibrahim Azakizaki o le fe gbanam so in kaka la won so njo ti won so la won reference in tayin na so loni won reference to baya e wa da won mo lu yin ati muslim lo yoruba lo di de dan si wala kan mo defend din ti ko wa reasonable te ti fe nu wi ijo e ti wi won ko won o checkmate yin odo esin a se kashfu odo anil mukhattatat anil mukhattatat allati yarsumuha a'da'u al-islam lo ni awon ewu tawon tas tam ton ti likale al mukhattatat as-sahyuniyyah al-makira se awon ewu ti zionist regime ni israel ati awon to jo nibi ton wa laye se ewu ton dare le fe so ni tabi al mukhattatat al isti'mariyah al ghashima abi the leftover neo colonial ama ani ki loruko re overtures awon to seku ni nkan to jo nkan ta monisin lawon ewu tan li kale fun islam agba nikan as a case study eran kan so yi pe won fa islamist nigeria eran lo ko re woni tun se afghanistan ni oni da sharia da quran lagwa ni sana fe replicate na je sa se ma quran gbe nigeria ni awon se aya wure bayi so won se ese gbo tun je sharia se ngbo njo to tin paru sharia eyan milu na la apply lori ni christians ni lui eyan milu koda ko tun le ba gbo
ni madina ta nabi wa sallallahu alaihi wasallam to wa ti eji u ba jale tan ba mo wa bo se olohun sallallahu alaihi wasallam bi o so pe kan lo kini injil kini tawara kini o kilo so po le jija an bi o ki un apply the quranic injunction I'm pertaining to kini o kini o jale ki apply lori jiu yo ni kini tawara so intan bi won so ni sallallahu alaihi wasallam ka to pe ti a se ba quran gbe nigeria okay ngba to so pe afghani model of the Islamization. And he is called a professor. In the Batima, Professor Idowu Emmanuel talk away kan go near Israel African religion. Only whenever a genius leaves his normal frame, he becomes a novice. Ah, so poor prophecy. In Kakasa Yonima. So maybe Tom does you, Olu La Yoko da Pio. It answer me. Whenever a genius leaves his normal frame, he becomes a novice. As our model in Afghanistan, Tango and Nigeria, oh, belong in Saudi Arabia, Tansisha, as no Muslims. Tanap Tanapolugo Slamusi, Abika Tum Dogma Femma proselytizing. Tefemus Saudi Arabia, the Kakinka, you do the same in Kuwait, you do the same in Qatar, you do the same in Oman. And let's say the Nigeria, so what is the message in Nigeria? And you see, proselytize and proselytize. And Toban Duo. In town, so in Kakalon, the king will motivate you. Ey, Paroma Wama, it don't motivate you. Last Sunday, Jock can pay in Isari, I'm more, Tebari Lara Muslumi, of a good sequel or Dolon. To this, I see, I'm more. Muslimi. And Nabi was a case study, sallallahu alayhi wa sallam. And Nabi was young, and he was young, and he was young, and he was young, collateral. So that when you were young, you were young, you were young. Kefiri, oh, rescue Nabi, sallallahu alayhi wa sallam. But you call the toy, don't call the boy, see my cat, and you were young. Kefiri, you were young, you were young, you were young. On his bill, I just can't do for you. You're trying to be as a maker. Tell us about your maker for our many or conwa. I'm going to answer. Can you go about and be like Tony Conwale? Conwale. I'm being a German. I don't know what he moved in here. So my moon, Bella, I love me. I said that for one. I want to tell him, be mooky, you book on who is that I was me lie. Because we interface, introduce odo si e ja sensitize odo e ma je ki a tun mislead odo a wa si buruku kan beta ti se oni here let 2008 last time we see wa si yen dasukoyi ta ba fa fe wa corner wa pelu more superior fa a ma paro mo baba wa pon bu baba wa والمخططات الشيوعية الملحدة awon ipinu awon igbese awon eto bu eto takoto lon ti communist societies won gbe against islam omo godo wa expose se am won se bayo rohinga muslims bembe hugo muslims bembe atami laye ta pe olohun ti kada ka mu iru aworan ya tan fi je won just because they are muslims o mebe dada ilu ile e one single imam o kan o fi masa se rescue o wa 300 Christians won ba pa kan ba masaka in that same state ilu ina lawon kan na lo pa muslim like 25 when some other 25 were missing I mean got missing rather ilu ina in that same state ina ni eni kan se n pariwo pe won fe islamize nigeria e pe se n kan ni se ire gan I'm very sorry em kankan lo ma em en se le ma paro mo wa en kankan lo ma motivate awon kan a de nso ba se nso ina la won afa na ti mo won ran mi al mukhattatat as-sulaybiyyah al-haqida atawon itobu awon satanic projects tawon kan
asulebiya tan gbe aso crusaders wo tan gbe aso crusaders wo tan ni against islam ati muslimi o didi iwo ni tan kan be tan ni project o le ma ni bo na se ma lo sinu library bo university o ri compendium ni tan fe se o ri nbe afi tan ba ko kan loku nbe nbe a big compendium ni pa tan fe se ni tan fe se for a number of major cities in I mean, across the southwestern part of Nigeria, Ilorin inclusive, Iwo inclusive, Ede inclusive. Project I want can. Those in do why pe yubuka ale inase, wala nabuki ala ahadin. Wana hano agulado agulado akibada minal ibili. Wanti tori wa sonkon. Wanti tori wa agbawe. Wanti tori wa agbawe anjosan. Yubuka ale ina awon kan to ri n tan fe fi ase won ko ah awon rabi nsun o igbela bere si a bere si fi egbe yin japan menu bi oloju kan se nawo awon so si so wona wona de de tan won te si so pata pata npe so ala won fe nu ara wa wi won si pe ala fa won si pe olodo odo odo la fe sin papo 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 bi apo ba se san alapo calorie awon problem bayi a je ki omo mo a so n pa tawiya al fikriya ko la ko si pe nu le ki utiyi qadiya al aqida ten kan won mo ko da ko je pe ko je kini o ko je qadiya aqida ti al ashairo na ni awon ashairo yibo awon sabi o wa tan awon ashairo tan sira wa mo awon ibu abu irora rodi na tala anhu mu ibu awon ashairo tan bu won o pe abu musa la ashairo ni kini ni de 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 wure awon ashairo tan sira wa mo ta ba wa sincere ko da ka kan kan to yato ta ba wa sincere we will still arrive at the same conclusion gbogbo nkan won yi oto emi nto e kodo gbo npa islam odo mo odoma ama ilo jaisi muhammad abdu ama ilo jaisi suleiman al-afghani asima pe muhammad bin abd al-wahhab ni kini o ni terrorist they are contemporary so se nko si ma se wa sa e da ko tori olohun eje ki a fun odo ni picture bi wahala se nbe waju re e mo tun je ki a ma se ba se nse yi inu akiyesi ni pe itin dodo laamu a so ti alakoko a so ati ti alakoko elekeji ni pe seri o nbe nsa fu wa wa muslimi unasan awon eyan kan to se pe ajisamuhum lam tazal ma'na la rabai on be pelu wa lakina qulubahum ma'a ghayrina sugba mi won si lodo wa on be la pe ijama muslimin loruko e ti ri won e ri won pelu wa sugba emi won si lodo muslimin to ni se ti won je ise ta won ti o ko ba do la won ati sari won ise ta won ni won je o se dede o fe jo awon to lo salaye won fun wa nu qurani to lo so yi pe wa kadhalika ja'alna fi kulli qaryatin akabiru mujrimiha e ma je ojo ni loju odo moju to ojo ola re olodun ni be gele la se kusina ojo ko kan ara won agbalagba agenda ibaja won agbalagba madaru jalna fi kulli qaryatin akabiru mujrimiha so ta won agbalagba won agbalagba madaru ma ndaru odo o pada rin ajo ile bi ti won wa yen moju to rin ajo ti e tori pe nti olohun so yi o ni nti ba ku lara won ti won daru yen olohun la ka won agbalagba mo daru sawujo li yamkuru fiha gbo ta ti o gbona baba won ni won mo wi lenu gbo ti o gbona baba won mo wi lenu be yan ba beere oro won so fun se lawujo ta wa yi oju wa kara wa o eget awon ti won gbianju mo mo se po to àtàwọn táyì fẹ́ dá ọkọ wọn torí kó wọn sá wa bàbá wa wọn pọ̀ gan o tí wọn bá béèrè ọ̀rọ̀ wọn sọ fún yẹn o àwọn yẹn
igbogun ta n fe ti gbo loni to yato sin tan ba o ma nso un mi lo nu won lo so ru e an baba agbara won kankan kankan agbara won kankan se research se ba gogoro ti a ti won fu wa ara won atan fu ogun won ara se bi opopolo la won leyin ka eyan alefa ogoro tan fu wa ara won ara so o fi han pe yin ti won fe di were ndi e loni to n paro mesin an baba na se kini o won ri won da koja won gbe le se kini o ke soro ani o soju ori taisha lo le oko fun wa ke so du mesan abi agreed soju ori yen boya 25 ni o wa pe boya 30 soju ori fun wa afemo in ti o ye lo mi sori oda ko ti a ton ka o oda ko ro ko me ti ka start o kan ba me ni ati mo bi aha mara kari mu tan kari awon yan ti mo Olorun ni akosibe awon agbalagba janduku akabiro mujumiha li yamkuru fi ma fa daru Olorun ni en ti o yeyin ni pe wa ma yamkuruna illa bi anfusihim ah ojo ya re won na la ri awon na fufu se ra won won fi mewa se ra won wa hum la yash'urun sumu o kan mani won mani ah ma'ali doktor yusuf al-qaldawi حفظه الله ورعاه اني وهؤلاء يروا ما تان سو وني قد وضعوا انفسهم موضع العبيد من السيد وان سو راهو ديرو فون تي ران وان سي اوان اوتيل سي ران وان سي وضعوا انفسهم موضع العبيد من السيد وان سو راهو ديرو فون اولو وان فما يراه الغريب won ni ka mo discuss npa gozawatu rasulima sallallahu alaihi wasallam pa nabi sile anabi jagun don't sound idiotically apologetic afa anabi jagun so won fe pa okay they attempted to kill him abi how did he defend himself bodo si defend are okay ogun ta nabi nbe nbe sallallahu alaihi wasallam ti nkan ja nbe lowo re ti o ma fi nu yan lan o ni to won so pe anabi wa anabi oja anabi opa yan didn't prophet Musa alayhi salam fight wars e Musa ojagun didn't prophet Dawud alayhi salam fight wars so why would you sound idiotically apologetic no want to read wa fe ma doctor islamic documents se ma n sound apologetic lori iyun na nabi jagun jagun na niyan na sallallahu alaihi wasallam o wa won wo la ngwe e ma ja so ba bo nkan se aso anabi jagun ah ba baba ti na ja jo tan bere o ti gbagbe ni won fi nkan se baba e ku nle ti san lo nbo na wa ri nkan ti won fi nbe lo ngba sa won to sa si lana sin wo ku baba ti na pa yan na awon kan ti o le ti o daru odo esin ta fe ko ba lo ndun awa to a ma n pade ara wa ke ko se pe function lati ma fu oro ranse sa awon to jo ko aleko awon kan lo si ma bere re so akoko n te ma n so to ma n irritate am so ori awon baba yin won mo ke won mo awon baba ti a naa mo won mo daada ko da n gba awon baba yin be n bi awon baba ma n da won mole awon baba wo da won mole pe ite win won lo wo so ka pe to ba n wo en ti baba re je lowo abi to je baba re lowo to n wa ki o padà ní tí bàbá tiẹ̀ náà jẹ́ ló ti ń sá fún so àwọn kan ń bẹ láwùjọ afa ní famayara ohun gọ́ọ̀dù àwọn tí wọ́n ń sẹ́yìn táwọn tó wọ́n ń sẹ́ bá rí hasana pé kìíní ìdá ó wà ẹ̀mà wọ́n sọ pé ó wà civil àwọn èèbó burúkú tí wọ́n lè sọ jìyà ọ̀rọ̀ ẹ̀sìn tó ní kíní o tó ní ìdásí ọlọ́run nínú kéyìn kan sọ pé kìíní yẹn ẹgbẹ́ sí ń sọ yíyí yíyí ma doesn't sound civil civil it doesn't sound civilized in táwọn ọ̀tá ẹ̀sìn bá rí tán rán wọn tán bá rí pé kìíní ọ̀n dáa fọwọ́ ìdáhùn hasanun lọ́dọ̀ tàwọn náà wọ́n sọ pọ́dà wọ́n ma stock báhàwù in tọ́tẹ̀ ẹ̀sìn bá sọ pé ah kìíní ti burú ju ah wáyé táwọn ibi máa fa ìṣà lọ́wọ́ ọdún mẹ́sàn-án sọ é jì ẹ̀ in tọ́tẹ̀ ẹ̀sìn bá rí pé kìíní ń burú fọwọ́ àìndàhùn kọ̀bí hàn kìíní kọ̀yẹ́kọ̀ọ́ bí lè sí bóòní kọ́yà bí ò sí sí bóòní kọ́yà bí ò sí sí ọjọ́ oríwo ni ìyá mọ́ríàmù bí ànàbí ìsáàlì sọ̀lẹ́ àtúwọ́sẹ̀lẹ̀ ọjọ́ oríwo
o de ni ojo ori wo na nabi sin fatima lo le oko ma re ojo ori wo sallallahu alaihi wasallam radiyallahu ta'ala anha ojo ori wo ni afso lo le oko akoko ojo ori wo ati be mo kan so pe lodo awon ton je ara maka tana bi dide laarin won awon nkan won yi se problem fa won to understand e pe won ma won niyan si won le so ma ti obin lo le oko lomo odun 14 o ye ki yan am ti a pe nkan ba nseyan lopolo o ni nkan kan motif kan pelu Aisha Isa o ma ri obin ni bi so lo le oko lodun 14 si lo le oko lodun 13 to ma ri obin ba loyun lodun 13 so ni ma so kan ki ameri loyun Jesus now alayhi salatu wassalam ko pe laarin hijaz ati kini o shamu o ni nti o yi won nu kini o asa won ita wa tesi bari qabihan pe ko da fa huwa inda haulahi al abid lahum qabihun in kan lo da won eru won ko da na ni e wa kullu ma ya'taqiduhu al gharb bo nti o ba ja ideology west lori awon kan ko kan nu esin yi lodo awon tan so yi fowo hakun ododo ni lodo ti won won si ni muslim won la fa la won o le san la kan so pe tolorun ba saanu e ko to le ba ri tolorun saanu e labala kini o ashariyat oro sharia yi o ma naju kan kan mi tan si ni oda kini oda kuliyat oda faculties o le ba mo o mo bi telomi ti n bo labala lori re gbo won kan la n pa ro mo nsin ẹ̀sìn wa di ntá yóò ọmọ wa ẹ̀mọ̀ ayé ọmọ wa jíjẹ́rẹ́ àti kí ni àti identify pẹ̀lú ẹ̀ wàkúlùmọ̀ yàkúlùhù algorù gbogbo tí west bá ń fẹ́nu wí fún àwọn afá bẹ́ẹ̀ fọwọ́ sódè kún àwọn tí wọ́n tó bí anú academia yàtọ̀ sáwọn tá à ń sọ yìí wọn tó à ń sọ yìí wọn there are a number of academic agencies tí a number of muslim professors wọn kì í bá wọn print articles wọn wọn sọ wọn kálọ wọn ní kálọ doctor nkan tó kọ sí article pé lọ́dọ̀ táwọn kò bá standard àwọn ọmọ ọgá mo rí fáìtì mo kọ́ kalẹ̀ ẹni kò bá standard ti yín mu so ẹ̀dẹ́ agency yín mu so irú àwọn èèyàn báyìí tá ń sọ̀sẹ̀ lẹ́nu yìí irú àwọn táwọn máa ń bá ṣe nìyẹn wọ́n ń sọ pé látara irú àwọn ti lajú èyí táwọn tó nímọ̀ jù lọ ń sá fún rú wọn ẹni bá ti ń sọ tá ń sọ ni ó nímọ̀ ẹni bá ti ń sọ tí wọ́n ń sọ ló ní standard ní tó ń kó bá ọ̀dọ́ ẹ̀sìn tó àwọn tó dẹ̀ ń sọ sókùsọ lọ́dọ́ ẹ̀sìn wò ní kíní o ní wò lókè wàkúlùmọ̀ yàkúlùhù gọ́rù fọwọ́ ṣẹlẹ̀kùn gbọ́n tí west bá fẹnu wí lódò jùdó wàkúlùmọ̀ yàfàlùhù fọwọ́ jẹ̀mí ló ń gbọ́n tí west bá ṣe ló fáìn ẹlẹ́kùn sunkún ẹlẹ́rìn rẹ́rìn ọjọ́ tí wàhálà tó dé bá wọn ní tunisia tí wàhálà lè dé bá wọn ní algeria wọ́n fọ̀ díẹ̀ sí pé ọ̀jíríà nìyẹn kò ta ló ń bójú káàkiri ń bẹ̀ sáàfáà dẹ̀ ní ọ́ sá sáàfáà ní ọ́ tí ìyàwó ẹ̀ bá ń bójú kí ìyàwó tí ẹ nìyẹn ìyàwó tí ẹ nìyẹn bí ìyàwó rẹ̀ bá borí irú wọn lẹ máa ń fẹ́ ìyàwó rẹ̀ nìyẹn bọ́n ń tẹ̀sí sọ torí pé ò ṣe nǹkan ọ̀hún àbáhàn tó ń sọ ò láìkí wọn àti dáa le tó ó rí à ń bì kan àwọn fojú pé àwọn ọ̀tá mi ló dé kí la ṣe ná ẹyin tó ṣe ń parọ́ ọmọ náà rèé àtọ̀sọ́wùfù tó ń kálukú ń parọ́ ọmọ ó kúkú yé wa gbogbo tẹni bẹ́ẹ̀ ni ò sí mẹ́ tẹ́pẹ́ náà tó ń ṣe tàṣọ́wùfù ọ̀hún gan tán ṣe kí wọ́n bá dáyé lónìí wọ́n sá fún yín ni gbogbo tẹ fi bẹ́ wọ́n sá ni ṣé wọ́n gbé wọn láti wọn píṣọ pé ọ̀tá la jẹ́ síra wa wà kùránù náà lamiyazal wahidan kùránì wo sì yẹ kò gbò ẹyọ kan iná ni ọ̀rọ̀ sóòlù náà lamiyazal wahida wọn rán bí mi ìṣe á tó bá ti adigun fẹ́ takọ̀ ẹ̀sìn wọn àwọn sọ́kà náà bí ti ẹ ọ yàtọ̀ sọ́nà bí ti wọn dẹ́mọ̀ ọ̀rọ̀ tí nàṣọ́rọ̀ sọ́kọ́ lọ́n táwọn ń wí ọ yàtọ̀ sọ́ lọ́n àlá ọ̀rọ̀ burúkú ni o wà kúlù máa yẹ fàálù lọ́gọ́rù gbọ́n tí west bá ṣe lọ́dọ̀ àwọn tá à ń sọ yìí jami ìlú ló fáìn ló sọ wá wọn nùsùnsù ẹ̀sìn wọ́n gba lójú wọ́n fún fàṣẹ wọ́n fún kó kó lè wá ṣe dédé tí west ń fẹ́ wọ́n sì wọ́n sẹ̀ ń bọ̀ ni wọ́n ìdí wọ́n padà sọ nǹkan mi tí ó gba ó tó ń sọ eléyìí wà kúlù máa yá dé eléyìí lọ́gọ́rù gbọ́n tí west bá pèkù lọ́bẹ̀ fọwọ́ àkọ́ ìrún wà lóṣùdùn ló lórí gángan lọ́nà náà lọ́dọ̀ tí wọn
afawon yen so ton so yin o ti atan pe ni adahu al halil islami mena ti so ton so yin so gbogbo ti awon ota esun wa se dari leka so an so atawi al fikriya li shabab hadhihi al umma bo la se fe sensitize bo la se fe illuminate bo la se fe enlighten odo esin ta ne ko won se wahala awon odo egbe wa awon ta won kan miss direct ni won lana awon lo do ni again they say in public offices married to an Nasrani yard ile ti daru gbogbo yan la tele ma so pe yin o gbese yin gbo wa si yin o di en tesin ye nilu yin logun gorun kaloku fi Nasrani yard to tele ti o ba yi ya daada boya gbo ba se so lakawe yi ah won kaloku ma tin sele Taiwo Street in Lorin now o ti ya won to ye ba yin iru nu le ba wa po ni lu yen ati lu mi te pe in 50 years to come e so kon se islam nu le nu le ri lana ni gbo ta won ton pariwo te n pe lu ko gbo ton pariwo ton pa ni yen o suni si an celebrate our joyous lori pe nikan o fun esin ko but tori pe he is considered a sacred cow laarin wa soro ijo wa le ba de àwọn tí wọ́n bẹ láyé inú àwọn tó ń celebrate yẹ wọ́n jọ wàhálà ni ìnàmọ̀hàwálà ti tashkiki fi kàfírin mímọ̀báàdì wà sàwábìtì àádọ́ dìín wọ́n ti sẹ́rí àwọn ìgbìyànjú àwọn kan dálẹ̀ láti máa kó confusion láti máa dárú kan dárú gúdù lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ nǹkan ìpìlẹ̀ ẹ̀sìn wa yìí irú àwọn ìgbìyànjú báwọn dàbú àdá ìhádà tòrọ sílẹ̀ ìlàhí yìí kìí sí ìsẹsí mùsùlùmí ìsẹsí àwọn ọ̀tá ẹ̀sìn ni in tó sì pé ẹ̀mà mákọ̀d asùbàhà màálù má mìn hádà dín bí dọ̀rọ̀ in táwọn yá ti mọ̀ pé ebé ìrìnsẹ̀ inú ẹ̀sẹ̀ rí káfà kankan jí kọ́kàn ní òsì mọ́ láìsí pé ó ní tí ó gbẹ́sẹ̀ lè tó sì yẹ́yìn tẹ́ ń gbọ́ náà ẹ gbogbo àwọn àfáà ohun tafsiru ní ẹni gbogbo wọn ni wọn dá islam lu ẹnìkan ti ẹ dákọ subhanallah júrú àyè ti pọ̀jù ó ní ibnu asakir kana min mufsidi hadha din bá a fẹ́ ìran yẹn ṣe sọ nìyẹn ibnu asakir ní àwọn tó bẹ̀sẹ̀ ń jẹ́ ló wà ó ní tẹ̀yìn bá lọ wo tafsiru ẹ̀ tafsiru ẹ̀ dankaru subhanallah ẹja bẹ̀rù ọlọ́run ẹja bẹ̀rù sàrí àtàtúbọ̀tán mọ́jà kó bọ́dọ̀ gbogbo táwọn tí wọ́n kọ́ wa ò fi kọ́ wa lẹ́yìn fọ́ọ̀sì wa máa sọ yìí ẹni tí ń ka yìí ẹ máa ń bábù náà ni o ẹ báyìí rizu wọ́n ti rizu ó máa ń bábù ni o ṣùgbọ́n tó àwọn tí ń gbọ́ tí wọ́n táwọn ò noticing wọ́n ló ti sọ̀rọ̀ ẹlẹ́mí ò tó pè ní cvt yóò ní kí kẹ́ni kẹ́ wọ́n fún ẹ gbọ́ sí ẹ̀ máa ń ná ọkọ́ṣọ́ olódo ni ẹni tí wọ́n gbà kí ní tóun sọ yóò bá mu ká tún jọ wá ràn pọ̀ àwọn tó káwọ́ bẹ́ẹ̀ sọ kọ́ ìtàn wù wá pé wọ́n fẹ́ wà tí lọ́gà ẹ̀ wọ́n ti wù pé bí kò dìjà tágẹ̀tì táwọn nìyẹn a lè ràn pọ̀ pẹ̀lú rẹ̀ ìgbọ́n wọn náà lọ rọ́jà tí òun sọ òun lọ rọ́jà tó ń kà lọ rọ́jà mọ́jẹ̀wò mọ́sọ́dúnrún tó ń sọ ṣé lẹ́yìn ọdún kan pẹ̀lú tó sọ lónìí tán bá pìlẹ̀ ẹ̀fọn sí òní máa gbogbo àwọn tó máa ń wẹwẹ ìgbìyànjú ẹ dá àgbọyé ẹsẹ wọn rú ẹ dárú ẹ ṣe akọfà àwọn tó kan sọ pé aṣọ dúdú ànàbí ọwọ ńgbà wá rádi ṣe nǹkan kò ṣe é bẹ́ndì tó dìbò àríkọ́ ló gbà wá kò lè ṣe múslímù arábalẹ̀ wọn sọ yún mọ èmi ìnà tó ń sọ nísìn inú aṣọ tó bí mọ́wọ̀ dúdú bẹ́ẹ̀ kìí ṣẹṣọ àwọn kankan aṣọ ọlọ́run inú aṣọ tó bí mọ́wọ̀ green bẹ́ẹ̀ kìí sẹ́sọ àwọn kọ̀kọ́ aṣọ musaafaru ó ń bẹ́ẹ̀ like one color kìí sẹ́sọ àwọn kan kọ́ sọ pé dúdú yẹn ìṣẹ́bẹ̀ yìí náà lẹ́kọ́ bá wọn ìyìn àwọn màmá wa ẹ̀yìn lẹ́kọ́ bá wọn tí wọ́n sọ fáwọn àti wa pé wọ́n ní dúdú ọ̀bára wọ̀ rẹ mu ọdọ́ tálẹ́ ti wúra wọ̀ ọdọ́ tálẹ́ ti ń wò ó gbogbo ìgbìyànjú kan da àgbọ̀yé ẹ̀sìn rú yẹn dàbú àdá ìhádà tòrọ sílẹ̀ ìlàhì àwọn kan tó jẹ́ ọ̀tẹ́sẹ̀ lónìí ṣe sí yẹn láyúrùjá yìí tó ń dùn wá nìyẹn o láyúrùjá
won ko awon it is not expected awa won ro kan ko se pe an yakuna muslimun islaman sayaqbaluhu allahu mu'minun imanan yukhrijuhu min da'iratin nifaqi wa yudkhiluhu aljannata musharikan fiha won e se ko se pe muslimi kan to se pe islam re olohun gba abi mu mo ni kan to se pe igbagbo re yo pada yo ku nu munafiki ti o fi sunu aljanna ko e ko mo ba won ko pa nbe ba won kan ba nbu awon to nbu yawo anabi yo e ka mo kan olori ibunu aye nu ko e ka fa o se nbe ba kan ma ba won sahaba kan olori ibunu aye ni ma nbu won ko e ka fa o se nbe subhanallah muawiya ibn abi sufyan radiyallahu ta'ala anhu asilanu paga dede bu tan won le bu awon to bia asin bu olon sanu wa o al-qardawi rahimahullah wa afwan afidhullah wa ra'ahu woni at-tashkiku fil islam so ngbo atwo do no oni kankan omo san re ni ko ponko bayai wo lo nko ti wa gboro tori wo lo additive flexibility man to gbe dani o fa le yo baba e to nbenu sare ti islam o to kan ju o fa le yo ko nu sare ko to esunu islam ibi wa laare ko ni iwo lo nki ti wa gboro iwo lo je ki opolo ti o le yan mo segi ko mo segiri si ala at-tashkik fil islam sari ki e ma da yan pa yan rin le lori islam yi aqidatan labala pe aqida islam ni fe tobo loju aqida ahli sunnah wal jamaa imam bla won yan man ka nwa wa fa wa ti won simplify qadiya al indimam ila silk ahli sunnah wal jamaa un abdu qahir al baghdadi wa alayhi rahmatullah inna al farq bayna al farq afa so pelu iwadi ti won se afa ama al karnu arabi al hijri afa se iwadi de bi pe asnaf hali sunnat wal jamaa samaniya awon ipele awon ta le simalu sunna jamaa mejo ni won won kan kunu lo ka iyan ni o fi ni iyan ni o se qatu an nizaa da'im bainana yo je ki gbogbo wa le takuturugo se ki ko stop tori pe afa kankan to n se suna to ye pe sori imam muhammad o ma wa bi ona kida kankan ti n gbe ki dipo ko la fe to bo loju muhammad o ma wa bi alayhi rahmatullah ko la kida kan to dani ti n gbe ki dipo pe awon to wa ti wa so pe suna o akida kini o wa bi awon te won pelu mi ni doctor fil adab il islam yo ma so bi en tin yin taba nba won yan taba nja bi ka kuko na o taba nja fa yi ka ri fact a fi le na muhammad bin abdul wahhab ali rahmatullah ko la kida kan ti se kini o tin da bo merin depo ko e bakida nje ba ti bakida nje eh ko an ri nkan kan wi ma olodo ni ma n ha oro ori to ba ti a so tan ti o speech handicapped awon tin wi time wi won ma so tali kami to ni kéèyàn máa wá yánpọnyán ní sínú islamu lábala àkídà wọ ṣẹ̀rẹ̀á kéèyàn fẹ́ tọ́bù òfin islamu lójú kéèyàn fẹ́ tọ́bù òfin lójú mùsùlùmí sí ni wọ́n pè àfáà ni wọ́n pè lóòkọ́ wọ sàkọ́fà òyìn fẹ́ tọ́bù ọ̀làjú islamu ọ̀làjú sàkọ́fà ní tá à ń pè ní sàkọ́fà yìí má ọ̀làjú ti má wọ hadọ́rọ̀ ọ̀làjú bò láti gbáyé kéèyàn fẹ́ tọ́bù lójú àfáà ni àti wọ ṣánú hamlá ti tashwihi على رسول الاسلام وكتابه وامته وتاريخه تابكين اوغون اداجا كين سي كولي انبي تي اولورن سيا كين كولي تيرا تو اولورن فران انبي يوانا امباسو امبا قران ان جاغون بو تي سو بي كان صحابه تي تو فوجو غان ني با اوغورو غايا تي سو كاله اوني وي سي سابي ما او فهم بي وان كونتي مي نكيني او وان كونتي مي لوري وان كاله نو That is a big accusation. Fẹ́ tó bá máa a sì máa bù sí ni là ń ṣe. Kéèyàn fẹ́ máa gbìyànjú àti ogun ìbanilóko jẹ́ character assassination
hamlu atashwi ke ma fe ba yan lo ko je ke yan fe ba nabi lo ko je ba quran lo ko je ba jo nabi lo ko je o tarikh ke yan fe ba itan islam lo ko je wa dhalika an tariqi dirasatil istishraqiyyati wa tabshiriyya woni iyen si ma sa ba wa lati bi awon iwadi tawon musashrikun ati hot gospelers hot evangelists no awon iwadi awon ni won lo keko esinu won ni Yohana Damaski ati Jarbat di Oraliak John of Damascus Jarbat di Oraliak inu won awon ti o ma lo keko esin yi lati besin lo ko je iru ti ru won ko atawon to jo won atawon to jo won atawon ti o gba sa bi se pe bakan na ni won se ri ibe no tin wa awon to awon ama antoriki dirosati li seshoki yati watabshuri yati lati qama biha rijalun tawon kan dide si ton fi sise awon eyan won yi yalbasuna musuhal ilmi awi din e raso esin lorun won e ri aso esin lorun won awon lo si se yen aso esin te lorun won koda won mo so lorun an gba mi wahum ab'adu shay'in 'anil 'ilmi wa din won si jina si mo esin atesin gan an lo bere seyin gbogun ton kaluku so lonigbo e lo ni ti aloko e to roboya ama loko ti ama gbogun ton kaluku so ki o sare ka sentence kan be line kan be ipo o sare ka gbogbo e la mo ara fa ala won ti amo tabatu won won fi hawa ama won to kon ti o kaluku n pin wa si loni tin duri odo ru todo won lota ama baba le geso ko e da kon sana bi o se imam bukhari lo gba hadisi pe fi soko to le komo ko ja koko se un lo gba wa ni I mean so nikan lo gba wa ni ta pe nti buhari o to wa wi ti o ati olorun to la o won sa fe geso koto won sa fe finu gba le e ti mo muhammadu gba wa se wa wodi lo ko buhari nkewu e ti mo muhammadu gba wa nko to lo nse olorun sallallahu alaihi wasallam so fun laba ko kan yi pe itazil ila nisu isak jokoto re jo dojugun abi so se ngbo o so wa ti a ri pe eyan ni wa awujo to n ti address ru nkan bayi ki sa awujo ni kan ni me ni kini o ni nbe laye abi wa ni fine abaita ay wa ba ma ti mo so pe kuso ko to dojugun yi e ge tin si o ti o ba wa ti olorun fa ila al kaaba yi ni jo di oko oke koko se e ti ri abi so ba okay one guess of to 3 quarter awon 3 quarter ti yan ba ro olorun nko the second one nko to ti be na se ba ma sokoto ra be bata na ni mo wa disin e get this awon kan ti o daru awon yen ni ma se ru se baun awon ote esin won se find the fault pelu kini pelu nkan esin afa ni thumma se gba ti won ti pari se ori ibu ti won ko de si ru se yan ba se lai ti ibima isi awa koda dabi ama al qurdaw wi yatahaddath qurdaw wa so pe thumma tawalla al muhimmata ba'dahum isi ori bu tawon yo se orientalist ati kini o wal mubashirun crusaders atan to gbase lowo won ise ori bu tan se kale won la won tun awon kan tun agba lowo won wo talamidhim talamidhum afwan awon student won wa khirijuhum àtàwọn tí wọ́n jáde ń lé kí wọn o lè mọ́ lọ lé kí wọn dàrẹ́ tí nígbà pé tí àwọn náà lọ ń ká ní ojú lé dákọ̀ ẹ̀ àwọn lọ lé kí wọn àtàwọn tó jáde ní kí ni o ní schools wọn ní kalẹ̀ àwọn náà wá bẹ̀rẹ̀ rẹ̀ mímọ̀ ni yàtọ̀ síbú ní ilẹ̀ asọ́rùkí wọn islami bí dam wọn náà sàbọ́lísìmì nínú àwọn tó sọ pé wọ́n mọ̀ síra wọn mọ́ middle east wọ́n mọ̀ síra wọn mọ́ islamu ní larubawa wọ́n mọ̀ síra wọn mọ́ islamu lẹ́ńtíìs larubawa tó pèrè mùsùlùmí bi dami tori pe won le jomo laduwa wa won na sabi awon ti je musulumi wali isa won ti je musulumi lo ko won yin ka no goribi yi na bi thaqafati wal fikr wa rubu ti ja si pe garibi ni won ni rori won ni la kai won ati ni tin be lara won lemi awon yin ko bodo da se bukata si kan afa wa abukata si ita pe ni atawiya al fikriya atawiya alfiqiriya ka bukata si po ta ba de analyze awon kan ta pe kale to pe n ta pe kale o kenu e dakun tori olohun e ma je ka criticize everything hadhihi nasihati
المخلص لزملائه في دائرة شباب هذه الأمة بوغون تافا ما سو ادي كان اكيدا awon eyan gbo yi ta wa ti fele salaye e fun won e ma je ki gbogbo wa ka ma ri gbo tin sele nu aye ta ngbe yi only from the point of view of kini o of akida bo nkan tan kan kan tan ka kale yi ta ba gbo yi akida o ni ye wa o en ti o gba wujo ire ti o si fik olibi asogbo lo ba awon to ma akida dada lawon afawa en ti o ni ti o si fikhu alibiya lodo re ko ni gba akida yi toni ti man se ambi ile yoruba la africa lo didi ke se won le laruba wa awon to po ni se ambi la man fi sira wa ambi ti se le nbe atan to sumo to sumo to sumo en ti yoruba ti ni fikul biya oni gba kida yi nito ma je ka ka kida oni ko wa eternal lari eyan oni ki understand awon kankan mi lawujo ya ma se gbogbo e ta ba ha awon mo ni ama awon tuhaf al tuhaf al aqida mutun al aqida e je kama awon kami ma e ma je ka da bi awon ta ma fe sun pe they are like programmed robots e ma ja won o da be e ma ja won o da be ka ma gbagbe ton ko an le ki o ton ka luku wa lo to wa ja si pe en ti e fe te fe na pa analytically kan ni pe logic lo technology lo mo iwo na go philosophical ko so di kefiri o tin ni hudud go philosophical with him al imam abu hanifa kana yaf'alu hadha mo man se be ko lo ko forun ke won mo se be dada en to ko ba ko ti ko gba qur'an ni gbo ko ta ya fun oni en fe be nti o gba na bi gbo abe musulman ti paro mo na bi fun oni an abi urira an nabi sasa on kadisi so ngbo ye ni ngbo toro ba to ye toju e ba to wale aha leton so poke hadisi kan so pe eja ko tori olohun en ti en ama fa awon qur'ani kini kan le ki won so pe arafna sharra la li shabrihi walakin litawaqihi amaburu kisikale ba ma se amaburu kisikale ba ma se intel mi ro boya ntin be lodo ohun se kan mi olohun pe olohun oni ana mutakallim soro soro lohun e bi mana philosopher okay intel no ton pe ra re o nsele western world o gboro ton te npe ni western philosopher gangan wiri e mi da study philosophy ti o ma npa e ti o yi pa ju nti won ko fun ni tan ko ni four walls of the classroom lo mi en ba ro boya tori philosophy lohun se fe win the argument against Islam. Iwo Muslim to preach here. You also go philosophical. Ta gbe maro pe to mo. E ga de sin o. O wa en to ni se pelu en to ni se pelu mechanics ni. You also go mechanical. Iyin o le now. Ta nko se balu laye ke se ebo. Abbas bin Frenas. Ota. Tu ba study nto a mechanical o ni mo to se nkan yen ba gba to di pe ba mi to mo se toju a lo mo lo fe so pe o fe ta ko Islam you also go medical oni odun ti musun fi toju ara Europe now oni odun ti ara Europe in 30 to fi wa toju wa si Baghdad now lo da wa fa so mo je ka credibility gbogbo nkan in ti mo so yi in to ba wo lo le so o ko fa ti ta jo rin ni o ese je ki odo olomo yi pe odo to fe da sesin yi lo ki wu daada o ke se latin la nso nu islam a so latin a so hebrew a de so greek e da ko ki la nso arabic la nso lo e odo lo ki wu daada o ko to ma gbowo ki olohun ni bi o to ba rowo gba olohun ni bi ohun ibiyan o le de wajo ko so pe en o gbowo الشيخ عبد القادر الجيلاني عليه رحمه الله كو فين نكان كان لوو سو لو ني ات اكيد كي سو لان نبي تان سيو ان نبي لان ما بوو ري لوو ري كان لو لي دي والا كو تو ما غبو كي او غات ني سيو لو كي ودا دا اوان تو بي كان اوان تو بي اوان بابا تو بي اوان كو تي اوان ني اوان نا غبو لان اسكو كان نا با كوري سي اوان رودو فاون نا با جوكو تا ورو اوان سا اوان ري كاسكو تا فين كان رودو yin afẹ ti akika ma se ko dagbe owo
ma ma ka tori pe nti yan fe fi imo esin address po odo esin nta wa fa so fun ni pe ododo de ni al wilaya atabqa ba'da mamati sahibi baba yan fun wilaya o si se ko to se abi baba re ni o al wilaya atabqa ba'da mamati sahibi ha Allah ma fi se be to fi se karama o si se imo esin wa eja lo ko eja ko daada kan basics yi wa o sunna nu wa sora re eyin gbo wa si dafa eyan mo won ko lo le ki awon to de npe asi sunna tan pe tan pe asi be daaro yi o bi mo ni won iwo lo taku yi o le ma ti ke won to ati ke won daada ke gbori du orin to nko niye ora ma kama dawa asi anu masalasi oju ewa ma ba ti kinu masalasi lo ke u daada ma mura re sere awujo ta wa leni yi in to je fact to mo kodo ko mo re ri e ka funra re aye fe daru mo lowo lo ke u daada o itin je ki dairo al haqdi wal hasad ko pa la ni wa ni yeu o nka lu ko ngba wa si o lo le ke u ko ti omo lo unu lo o la mo tete pari university o n to mo lo school yin o de bi yan nu that is your choice sugbọn owo lọkọ dàdúgbò yín èyí sí ìsáàfà bá àfáà kan tó jẹ gbà àbúrò rẹ kẹrin bá dé tó jùn làáfà wọn ó tì yíwájú tó bá bínú sí ọ lọ́hùn bínú sí ọ bú nǹkan wọ̀nyí ẹjẹ́ ká lọ mọ́ fáàkì yẹn èyí gbọ́ wà sí ló ń sún náà ó kéwú ni àtọ́nà tó ń gbọ́ wà sí wọn ò lè sún olè dópè ká máa ṣe tán ṣe wà sí ẹ̀kejì àwọn tó kọ tí àkàlẹ̀ táǹkà wọn lè jákúrí ká kọ nǹkan kalẹ̀ tí àtàn ti kọ́ ti kọ tí àmì for over 700 years 800 years owa nka lóni the same ọ̀pá anáwùtàn kọ lóni náà fi kọ́ kalẹ̀ wọn ò ṣe mistake wọn pé ìjọ tán kọ tí à ń kí ni wọn àfáà ni wọn àwọn àfáà wọn dẹ̀kí tán awala yọlẹ̀ awala sì jálábù sí fẹ́sẹ̀ wa ó ń sún náà lọ kí o mọ́mọ́ sọ gbogbo ẹ̀kọ́ náà fi ń takò yìí míì tó rò mọ́ ń takò tó ń ṣe wọn takò ọ̀ fact wà fún ọ̀ torí pé o mọ̀ and you choose not to know o fẹ́ mọ̀ àtàwọn kẹ́mi tó mú kẹ́kẹ́kẹ́ tó mú kẹ́kẹ́kẹ́ tó sáré máa ha ẹni tí ọ̀dá ló kọ́ fáwọn èèyàn lórí tí wọ́n bá ṣe ìwọ náà ìwọ ìkẹ́hàn lọ sọ pé àwọn tó bá ti kéwọn mú ìgbọ́ súnà yìí wọ́n ni wọ́n gbọ́ yìí tọ́ ọmọ ẹjá kẹ́kọ̀ọ́ dáadáa o ẹjá kẹ́kọ̀ọ́ dáadáa ó ń sún fi inú wa má pẹ́ máa wà fọ́n sún fi iwájú àmọ́ wọn àdẹ̀mọ́ tí wọ́n ṣe wọ́n lakọọ́lẹ̀ gbohun tí wọ́n ṣe lónìí yìí gbohun tó ń wí hun ń jó ya pé ó jìnà gan-an sí kí ni o tá a bá sọ pé nǹkan ti ẹ̀ ń bẹ́ta lùkù ní àtúrọ̀ ọ̀sà súnfí ó jìnà sí kí sùn ló fà àìsí mà ọlọ́run abẹ́ ọ ọ̀dọ́ ìjọ yìí ọlọ́run dákun sàánú wa síwájú sí o wọ́n fẹ̀ nìkan ọ̀kan wá lẹ̀ o àwọn tí wọ́n lọ síwájú ńjọ́ tí wọ́n ń bẹ̀rẹ̀ ẹsẹ̀ ẹ̀sìn wọ́n wo àwọn ọ̀dọ́ kan lẹ̀ wọ́n wo ọ̀dọ́ kan lẹ̀ ní oúnjẹ kó ń kálukú wọ́n dákéwú lò wọ́n àdákéwú mà wọ́n sì dá lò ọ̀pọ̀ sáwọn kan lẹ̀ wọ́n sì mọ̀ pé àtàwọn bá lọ tán àwọn ilé ọmọ bá ṣe lọ ojú ẹ̀ náà làwọn àgbàlagbà sì fi ń wèmí àti yín náà ọlọ́run dákun jọ ìwọ lọ́ bá ń dá èèyàn sí ọlọ́mọ́sà ìdáwà sí ọlọ́run èyí tí àwọn tí wọ́n ṣe lọ tán ṣe lọ ọlọ́run dákun gbà lọ́wọ́ wọn níṣẹ́ èyí táwọn náà ń ṣe mọ́ sí ní rèé gbé ọlọ́run o ọlọ́run wá jọ èyí tí ó yọ nínú lórí ayé wa tí ó yọ nínú sí wa ń jọ tàbá dọ́dọ̀ rẹ tó wá ṣe pẹ́ tó oní jẹ́ máa wí lẹ́nu ọlọ́run irú tí á fi rí yọnú ẹnu jẹ́ máa rí kà èyí tó ṣe yí pé tá a bá wẹ̀yìn á rí pọ́lọ́ ń gbaṣẹ́ wa lára ọmọ ni ó já máa rí sọ fara ayé ọlọ́run dákun mọ́ sí àlọ́nà ọlọ́run mọ́ sì já síra wa lọ́nà subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin.